Adetayo, ọmọ mi o. Happy 30th birthday. Ìdùnnú ló jẹ́ o. Ọlámídé o. Àkọ́bí mi o. Ọmọ mi o. Happy birthday to you. Wishing you long life and prosperity. Ọmọ rere o, ọmọ tá a fi tá a kọ́ tó gbẹ̀kọ́ tó tuntun rẹ̀ bí o. Wọ́n ní ṣe bóun náà lórúkọ òun ṣe ń ga sí o. Wọ́n ní wá bá wà kí o. Wọ́n ní tá a bá ń sọ ti God fearing, ó God fearing. Tá a bá ń sọ ti hard work, ó wà hard working. Wọ́n ní gbogbo qualities ló ní o. Wọ́n lọ́wọ́ mọ́ lọ́mọ pa. Ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ o. Adétayọ̀ ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ o. Ṣé tójú rẹ̀ ni kí n sọ ni? Ṣé ti gòrògòrò imú ni kí n sọ ni? Ṣé tẹnu ni kí n sọ ni? Mo ní bẹ́ẹ̀ náà ni ògbó bá ní òkì pariwo rárá o. Mo ní o. Adétayọ̀ o. Mo ló ṣe. Ó wá táyà àwọn òbí rẹ̀ ṣe ni. Mo ló ṣe. Ó wá ṣàyọ̀ wọn di ọ̀pọ̀lọpọ̀. Mo ló ṣe o. Ire ló mú dé. Mo láyọ̀ ló mú dé. Mo lọ́ọ̀lá ló mú dé o. Mo ní bẹ́ẹ̀ náà ni o. Ìbí rẹ̀ ìyanu ni. Ìṣẹ̀dá rẹ̀ ìyanu ni. Ọmọ Olúwa o. Ọmọ ọba àwọn ọba mo ní máa gbọ́ o. Igboho nílé o. Igboho nílé bàbá tó bí ọdún kankan o. Mo ní mo káwọn ọ̀rẹ́ rẹ o. Tọ́lá. Mo ní bẹ́ẹ̀ náà ni mo ní mo kí tó dì mú àfúyẹ́. Mo ní bẹ́ẹ̀ náà ni o. Mo kí Tọ́lá ọ̀tẹ́gbèrè. Mo ní bẹ́ẹ̀ náà ni o. Àwọn ọmọ mi. Mo ní ẹ
bí alárí òwe. Kò máa dúdú náà bẹ́ẹ̀ ni kò máa pupa fò. Mo ní olú ọmọ o. Mo ní lágbára lọ́wọ́ ọba ẹni bá forí rẹ̀ kúkú ikú á bá wọn. Ẹni bá forí rẹ̀ fárùn àrùn á ṣe wọn. Olúwa mi ìwọ borí o. Ìwọ borí o. Mo ní wọ́n mà ti rẹ́yìn ọ̀tá ò ti rẹ́yìn o. Èmi ò borí o. Mo ní ṣe bí wọn náà ni o. Ọmọ mò ń rẹ́ o. Nílé ọmọ adẹ́pẹ̀jẹ́ wo ni ọmọ kékeré wo tó sọ̀rọ̀. Mo ní ìsọ̀yà ọ̀rẹ́ràn bàbá mi lárin dí o. Mo ní omi kó sí mi lẹ́nu o. Ọmọ òkúta mẹ́ta òkè gbò. Ọ̀kan ṣe mí dábọ̀ dábọ̀. Ọ̀kan ṣe mí mọ́ rọra o. Mo ní ọ̀kan yòókù ń kọ́. Nígbà tó dégbò ọmọ rẹ̀ mo ní kí ló dégbò ọmọ rẹ̀ sí o. Ọmọ òpópó ń sọ̀ra o. Gbàgede gbòó sún wọn níbẹ̀rẹ̀ o. Mo ní bẹ́ẹ̀ náà ni wọ́n ní kó níbẹ̀rẹ̀ wọ́n kó bẹ̀rẹ̀ lọ o. Mo ní ẹ̀sìn bímọ méjì nígbò ọmọ rẹ̀ o. A máa ń fi kan gbọ́pọ̀ sí ni. Amúkan yòókù bọ́ sànyà. Amúyà rẹ̀ tí kò lọ́rọ̀ ọgbọ́n fi ìṣẹ́rú wálé o. Wàrà mo jẹ́ o, ọmọ onílé ọlá, ọmọ onílé ọlá, onílé ọlá. Ó níṣe bóun ló máwọn àjòjì. Àwọn àjòjì méjì ṣe ségesège nílé bàbá yín. Bẹ́ẹ̀ wọ́n láwọn ò ní bomi sànyà bẹ́sẹ̀. Mo ní nígbà tó yá o. Mo ní wọ́n súré bomi sànyà bẹ́sẹ̀ nígbàgbà. Mo ní orí àwọn ẹni tí kò gbọ́n, ọmọ ẹni tí kò mọ̀ràn. Mo ní ṣe bí nítorí àwọn àjòjì tó ń ṣojú ṣegeṣege. Náà ni ò jẹ́ kó bá múlẹ̀ nígbò o. Mo ní ṣe báwọn gan náà nígi wọ́rọ́kọ́ tí ń da lérú. Àwọn làárọ̀ kárò tí ń dọbẹ̀ nù. Mo ní bírù wọn bá múlẹ̀ níyìn bó pẹ́ bóyá. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni ilẹ̀ bàbá wọn nígbò. Mo ní bẹ́ẹ̀ gbogbo ilẹ̀ Ìgbòho kìkì apọ́nlé o. Mo ní gbogbo ilẹ̀ Ìgbòho kìkì ọ̀rọ̀. Mo ní Ìgbòho ọmọ rẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ni wọ́n ń pelé bàbá tó bẹ́ẹ̀ lọ́mọ òye. Mo ní ọ̀kan ṣẹ́, ọ̀kan tí, ọ̀kan yòókù ní gbogbo ayé fi ń rán. Tán fi ń rán sọ kiri o. Ajíbọ́rọ̀ ọmọ ọ̀dọ̀ àgbà. Ó ti sọdún èyí náà o. Wàṣẹ́ mi lọ́nà lọ́hùn-ún ọba o. Mo ní ikú ọ̀wá níjà ọgbà. Àrùn oníjà ọgbà. Lágbára ṣe Èdùmàrè. Wàá gbọ́ o, wàá pẹ́ o. Lágbára lọ́hùn ọba o. Mo ní bẹ́ẹ̀ náà ni o. Àwọn òbí rẹ̀ á jèrè rẹ̀ lágbára ṣe Èdùmàrè. Mo ní from Tianke voices we wish you happy birthday o. Long life and prosperity o. Happy birthday, dearest son. Adetayo Omoyiwola. Today is your birthday. We, as your parents, we wish you happy birthday. Happy 30th birthday. We wish you long life and prosperity. We pray for you today that everything that you lay your hands upon shall prosper. You shall never lack. You will forever be the head and not the tail. Our dear son, today is your birthday. Thank you for all you do for yourself, for the family, and for the whole community at large. Thank you for being a good son. We are so proud of you, and we bless the name of the Lord for giving you unto us. We are so grateful for the gift of you. Clement, we are grateful
for the man that you have become. You have never misbehaved. You are always in your best act, every day, every time. You are hardworking. You are selfless. And you love so easily. There is no iota of hatred in you. Happy birthday, Omo Babae. Your heart is so beautiful in and out. We, your parents, we love you, and your siblings, they love you too. Thank you for setting the right example for your siblings. Thank you for making it so easy. Just like yesterday when we gave birth to you. Now you are a big man. We are so happy for you. We are happy for all the things you have accomplished. We are happy for all of your achievements. We are happy because you are diligent and you are indeed a man. Happy birthday to you, dear son. We love you so, so much. We love you so, so much. We cannot trade your love for anything. Happy birthday to you. We wish that all your heart desires be granted by God. Happy birthday, dear son. And on today's occasion, please do not change who you are for anything. You are best. You are the best of yourself. Do not change who you are for anybody or anything in this world. Happy birthday, dear son. Long life and prosperity. From your parents. Happy birthday. Clement Adetayo Olamide Oluwatobi Omo